wallahi mo fi Ọlọ́run búra fún ọ lónìí báyìí tó bá mọ̀ tẹ́lẹ̀ kó mọ̀ tó bá tó mọ̀ tẹ́lẹ̀ tó lọ lè mọ̀ àfa àgbà ni bàbá Raodo. Ya aba Raodoti ya fakharul kamali. Èmi àfa. Anta lil islami zainu wa jamali. دون ريب شيخنا فخر الكمال أنت في الإحسان بحر كالكمال سبت خلقا للنساء بل للرجال أنت لشبان أدوان والرشاد أنت ما في الصفاء والوقار أنت شمس في علو ومنار أنت لشبان زين وجمال شيخنا أنت أغباية شيخنا أنت أغباية في الكلام والله يا فادي أنت شمس في علو ومنار والله أنت ما قال إلا صواب لم يزل وعزك ما قال الكتاب ثم قال الميتان لا بالإتاب وعلى العلم تردن الجواب. àfáà ṣe sùúrù báwọn àfáà yìí kọjú sí tó ń ṣe Alhaji wa gbà arówó sàdí ní Olohunlalaro. ẹ dákun gbogbo jàmá ọ̀yá bọ́ sẹ́yìn bọ́ sẹ́yìn bọ́ sẹ́yìn bọ́ sẹ́yìn ọ̀yá dìde kọ́ bọ́ sẹ́yìn kó mẹ́ ọ̀kọ́ bọ́ sẹ́yìn ọ̀yá ní ọ bọ́ sẹ́yìn fà sẹ́yìn. Alhaji wa Muhammad Sa'id àkòfẹ́ Ọlọ́run ní kí ni jàmá ẹ pariwo dáadáa Ọlọ́run ṣe kí ni Alhaji wa Muhammad Sa'id arówó sàdínì of a land. Alhaji wa Olohunlalaro Alhaji Abdulrahman Alhaji wa Olohunlalaro arówó sàdínì of a land. Àwọn àgbàlagbà ń kí wọn pé kí wọ́n máa wọlé kí wọ́n máa rọra. Alhaji Muhammad Sa'id àkòfẹ́ ọmọ Kẹ́hìndé Olohunlalaro. Ọlọ́run ṣe kí ni jàmá Olohunlalaro. Olohunlalaro àti gbogbo tí ń jẹ́ Tìmnárọ̀ lápapọ̀ tọdún yìí ó dùn kọ́dà gbogbo tó kàn sí pẹ̀lú àwọn Tìmnárọ̀ gan ti wá wọ́n ti lọ́dún tó lọ àtúntò báyìí àti tún wá lékún sí i àbí bẹ́ẹ̀ náà kọ́ ni lábẹ́ àlùbáríkà ọ̀gá wa Alhaji Muhammad Sa'id àkùfẹ́ Olohunlalaro ọmọ Kẹ́hìndé arówó sàdínì of a land. Gbogbo àwọn àgbàlagbà wọn ń kí Alhaji Olohunlalaro ẹ dákun ẹ jẹ́ kí wọ́n jókòó. Gbogbo àwọn tá a wà ní ọwọ́ wájú yẹn ẹ dákun èyí fẹ́ràn èèyàn débi kó tún fara ní ẹ dákun ẹ jẹ́ á jókòó lẹ̀ ẹ dákun ẹ jẹ́ á jókòó lẹ̀. Gbogbo àwa tí a wà lọ́wọ́ wájú yìí gbogbo Tìmnárọ̀ wọ́n ti ń ṣètò àga. Alhaji Olohunlalaro ni wọ́n dé yìí abamẹ́rẹ́ ají. Ẹ dákun gbogbo jàmá kí àfáà wa Sheikh Kamaluddin kí wọ́n máa múra kalẹ̀ láàrin ìṣẹ́jú péréte láàrin ìṣẹ́jú márùn-ún. Ṣé wùwà yín? Ṣé wùwà yín? Ó máa wà yín fún ẹ. Dígí ìwà làkó fẹ́. Làkó fẹ́.
ẹ̀yin tí ń nárọ̀ tí ìbá ti ń wí bẹ́ẹ̀ ẹ̀ máa parí ẹ̀ pé àkànfẹ́ dígí wa làkófẹ́ ọlọ́run ràgàbó lọ́la fa àgbàtàjúlẹ̀ àdàbí tọ́májú tí ń lọ àmín jíjí wa làkófẹ́ ọlọ́run ràgàbó lọ́la fa àgbàtàjúlẹ̀ àdàbí tọ́májú tí ń lọ àmín jíjí wa làkófẹ́ ọlọ́run ràgàbó lọ́la fa àgbàtàjúlẹ̀ àdàbí tọ́májú tí ń lọ àmín dígí wa làkófẹ́ ọlọ́run ràgàbó ọlọ́fà gbàtájú làdámi tọ́májú tí ń lọ àmín. ẹ dákun gbogbo jàmáà nísìnyí báyìí alọ́ọ̀dà fàkàmálùdín ká tó wá lọ bẹ̀ Alhaji wa Muhammadu Saheed Akufẹ Olohunlalaro Arowo Sadini of our land. Ọlọ́run wọlá gbogbo àwọn jàmáà yìí lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu àwọn àgbàlagbà wọn lọ́lọ́run ò ní gbé yín ṣubú. Ìjókòó yìí tí ìfarabalẹ̀ ẹ dákun ẹ ṣe àmín. Wọ́n ń kí bẹ́ẹ̀ ni ẹni Ọlọ́run bá kí àfi kéèyàn ó kí béèyàn bá kí ó ń tọ̀ wọ́n kábùkù. Àwọn àkàn bẹ́ẹ̀ bàbá Raodo Ọlọ́run ti pè wọ́n bàbá béèyàn bá fẹ́ pè yín bàbá kò sì ní rọ́nà lọ. Yọ́mọ wá dúró lójú kan àkí fi bàbá kún kó tètè kí ẹni tó kì í àkí ẹ̀dá ni wọ́n sọ pé àkí bàbá Raodo Alhaji wa Muhammadu Saheed Akufẹ Olohunlalaro lágbára Ọlọ́run gbogbo tí máa wòye ò ní wòye. Àmín. Àwọn tí ń náà kí ló dé sámi. Allahumma àmín. Àwọn kan bẹ ajáduwasin báwọn kan bá ṣubú àwọn tí ó ṣubú pọ̀ lára wọn bí bá ń da fáwọn kan àwọn tí ó da fún pọ̀ lára wọn. Haji Muhammadu Saheed Akufẹ ọmọ Kẹ́hìndé Olohunlalaro wọ́fọ́lá sí Ọlọ́run tí ń bẹ lára màmá gbà tẹ́ tara wọn jáde àti bàbá tẹ́ tara wọn jáde kódà báwọn yẹn bá ń wá ikú fún yín Ọlọ́run ní jẹ́ wọ́n rí. Allahumma àmín. Ìṣọ́ Ọlọ́run àtàbọ̀ Ọlọ́run jọ pọ̀ jù yín lọ. Allahumma àmín. ṣé wàá rí ọ̀gá àdúrà jù ìntayé ń wò mọ́ yín la àwọn tó fi ń sọ pé Akufẹ náà ni Ọlọ́run wọlá sí Ọlọ́run tí ń bẹ lára àfa gbanẹ́rẹ́ wúdọ̀ Ọlọ́run mọ̀ ń wọn dànù lára yín. Àmín. Ẹ bá ń ké wàtíìnì odidi kan pẹ̀lú ohun lé àmì bisimilahi rahmani rahimi wàtíìnì wàzàyẹtùnì wàtúrì sínínà wà ásàlì baladìlà àmìnì làkọ́dé halakina lè nsánà fi ásàlì tẹ́kìwìmí summa wàdàbínáwó asifala sáfìlìnà illa alladhina amanu wa amilu salihati falahum ajrun ghayru mamnun fama yukaththibuka ba'du biddin alaysa Allahu bi'ahkamil hakimin bali wa nahnu ala dhalika mina shahidina wa nahnu ala dhalika mina shahidina. Ẹ dákun pọ̀ fọlọ́n bí ọba ṣe àmín nígbà mẹ́ta. Àmín. Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àmín. Ẹ wí lẹ́ẹ̀kan sí i. Àmín ya Allah.